um ṣé ẹ rí nǹkan tí owó ò dá kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, agbára owó gan ò ní ká. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn àáfàá ti kóra wọn jọ o. Wọ́n ní mímì kan ò ní mi Bobrisky. Wọ́n ní kò sí tí ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Wọ́n ti sọ àdúrà kalẹ̀ fún Bobrisky o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí ní orí fọ́nrán mi tí ń kọjá lọ yìí. Arákùnrin èyí tó di obìnrin, òun lẹ rí tó jókòó sí àárín àwọn àáfàá yìí, àbí ká sọ wípé ọkùnrin-bìnrin. Òun ló jókòó tí wọ́n sì ń rọ òjò àdúrà lóní kíkankíkan tí wọ́n ń rọ̀ lé lórí látàrí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní mímì kan ò ní mi Bobrisky o. Ẹ wá wò, àní tí owó ò dá kalẹ̀ ní orílẹ̀-èdè yìí, agbára owó gan kò ní ká. Àbí irú gbẹ̀du wo ni ká lù sí eléyìí? Irú ìlù wo ni ká tún lù sí èyí tá à ń rí yìí? Àbẹ́ẹ̀ rí wípé nǹkan ń bẹ.